Ẹ káàbọ̀, a fẹ́ wo àwọn nǹkan tí ó sopọ̀ di odindi nínú Power BI. Power BI tá bá lè pín gbogbo àwọn nǹkan tá máa ṣe tá bá pín wẹ́lẹ́wẹ́lẹ́ tí àwọn ìpín wẹ́lẹ́wẹ́lẹ́ yìí bá yé wa dáadáa, ó máa ràn wá lọ́wọ́ láti lè mọ nǹkan tá bá fẹ́ máa ṣe tá bá ti fẹ́ máa yí ọ̀nà data. Ìkan lára àwọn nǹkan tá à ń pè ní building blocks of Power BI, àwọn gbogbo tó sopọ̀ di odindi nínú Power BI, òun ni visualization. Power BI ní ọ̀pọ̀lọpọ̀ àwòrán atọ́ka tá a lè máa lò fi ṣe ìtúpalẹ̀ àfi fi ṣe àpèjúwe àwọn data wa tá a ṣe síbẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán atọ́ka pẹ̀lú oríṣiríṣi àwọ̀ ewé ni àwọ̀ kákà. Ó ní gbogbo oríṣiríṣi rẹ̀ títí kan máàpù gan tá a lè fi ṣe àpèjúwe bóyá àwọn kan tó ń gbé níbì kan, ó ní visual. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ni pé àwọn dataset yẹn náà, gbogbo nǹkan yìí bí mo ṣe sọ là ń kójọpọ̀ tá a fi ń ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe. Dataset ni àkójọpọ̀ àwọn data tó ní í ṣe pẹ̀lú ara wọn. Nínú Power BI wa náà, a tún máa rí ibi tá a ti máa wo àwọn data wa nínú ẹ̀ láti lè mọ nǹkan tá à ń ṣe. Ó ní report náà. Report ni à ń pè ní pé ìròyìn tó kún dáadáa. A lè fi Power BI wa tá bá ṣe àtúpalẹ̀ data yẹn tán, a lè ṣe ìròyìn tó péye lé lórí. Ìyẹn lè ju ojú ewé kan lọ, ó lè jẹ́ ojú ewé 10 ní gbogbo ìròyìn wa tó péye yẹn máa jẹ́. Ó lè jẹ́ ìròyìn ojú ewé bíi 2, 3 ni, ìyẹn ju ẹyọ kan lọ. Àwọn yẹn ni report tá máa ṣe pẹ̀lú Power BI. Ìmí tó tún tẹ̀lé òun là ń pè ní dashboard. Eléyìí jẹ́ pé ìròyìn tí ò ju ojú ewé kan lọ, òun ni dashboard. Gbogbo ohun tá a ti ṣe yẹn kó wà lójú ewé kan láti rí. A dẹ̀ tún máa ń ṣe dashboard yìí náà lórí Power BI service tó jẹ́ pé a lè mú gbogbo àwọn àwòrán atọ́ka kákàkiri inú àwọn ìròyìn yẹn ká wá kójọpọ̀ sójú ewé kan láti lè fi rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ka, bóyá gbogbo ẹ̀ka ilé-iṣẹ́ àti ṣe gbogbo ẹ̀ sójú kan ṣopéré. Ìyẹn ni dashboard. Ìròyìn report ìyẹn péye, ìyẹn lè ju ojú ewé kan lọ, ṣùgbọ́n dashboard kò kí ń ju ojú ewé kan lọ ni òun máa ń jẹ́. Ìtó tún tẹ̀lé tó gbẹ̀yìn ẹ̀ òun là ń pè ní tiles. Ṣé ẹ rí inú àwòrán tó wà níbí báyìí, òun ni pé àwòrán atọ́ka ẹyọ kan ṣo tó wà nínú bóyá nínú dashboard ni o bóyá nínú ìròyìn report wa ni o, ẹyọ kan ṣo péré tó wà nínú ẹ̀ òun là ń pè ní tile. Tẹ́ bá wo bí báyìí sìn, a ní àwọn àwòrán aṣàpèjúwe 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 bí báyìí. Ẹyọ kan nú ẹ̀ yìí báyìí òun là ń pè ní tile. Bí gbogbo ẹ ṣe wà yìí tó wà ní ojú ewé kan yìí, òun ni dashboard. Ká wá sẹ́pa wá nírú eléyìí ní ojú ewé bíi 4, 5, ó ti di report nìyẹn. Àwọn àwòrán tí à ń lò nínú ẹ̀ yìí, àwòrán atọ́ka ẹ̀, àwọn yẹn ni à ń pè ní visuals tá à ń lò nínú ẹ̀. Ẹ ṣé.